Ada ope fun Olorun Oba ana. Ada ope fun Olorun Oba oni. Adupe fun Olorun Oba ola. Allah. Adupe fun Olorun gbogbo igba aye ti bere. Adupe fun Olorun ti o ropin gbogbo aye. Adupe fun Olorun to ni okunrin wa to ni obinrin wa. Jalla wa ala. Ki sa wa nikan loni gbogbo n to da ti po. O po pupo awon scientists won se ise pupo awon na gbianju won ka gbogbo nkan ti nbe t'Olorun Oba da gbogbo nti nbe t'Olorun Oba da ti won ni mo nipa re ni won so Allah o si nlo bi nkan bi 500 and something billion ni nkan t'Olorun da lẹyin ti won wa ko akole oro won tan ni won sese wa so pe nta won ko sile yi awon ori nti Olorun nse awon ori nkan kan ti Olorun nse to se pamọ awon mo pe ta won o le ri ka eyi ta won o le ri wo eyi ta won o le ri se nkan kan nipa re ta won o ni oro lori e rara o ti koja nkan ta won ko sile fasubaha anahu fi dhati wasifati mimo Olorun Oba ta le royin re tan fasubaha anahu mọ Olorun Oba to se da wa fasubahana mọ Olorun to da mi to deyin na fasubahana mọ Olorun Oba to da orun to dosupa fasubahana mọ Olorun Oba to da ale to si da osan gangan fasubahana mọ Olorun to pele omo omo to tun nile omo su fasubahana mimọ Olorun Oba to dolowo to da talika fasubahana mimọ Olorun Oba to do ni mimọ to da layi makan fasubahana mimọ Olorun Oba to deni ogbon to si deni ogo fasubahana mimọ Olorun Oba to da won eni ta ma serusin fun atawa ta ma serusin fun wa fasubahana mimọ Olorun Oba ti o siru e fasubahana fi dhati wasifati won o dibo fun o no dibo fun yan fi dhati wasifati ale impiji re mbi o wa o ni ma impiji eyan wasifati ọkọ jẹ ẹni tá a lè pé torí pé bí ń pa wá ẹjẹ kú èrè Ọlọ́run. Fèdáàtì wá ṣe fàáàtì. Ọkọ jẹ ẹni tá a lè sọ pé ìyà ń jẹ wá ó yẹ ká lè pẹ tíṣà rẹ. Fèdáàtì wá ṣe fàáàtì. Ọlọ́run Ọba tí ìròyìn rẹ̀ ká sánmà tọ́ka ilẹ̀ tọ́ka òfurufú gbogbo ààyè lé orúkọ rẹ̀ ká. Ọba tó ní bá a bá mú pẹ́ẹ̀nì tá a mú pẹ́ẹ̀nì ṣe tá a bá kí bọ́ bú òkun tá a bá ń kọ orúkọ òun Ọlọ́run Ọba ibú òkun ó sì gbẹ ní orúkọ òun Ọlọ́run Ọba ò tí ì tán. Fàṣọ́bẹ̀ àná òfin láti wọ́n ṣe fà á ti. Máṣe àlá. Wọ́yẹ kí fi kàfí tẹ̀sí. Kule owala waye kefe kabe tanze kule owala. Jama Ọba dá Ọlọ́run Ọba mà látara rẹ̀ tọ́rọ̀rọ̀ ni ẹ wá mi látara tí mo dá ni. Ẹ má wá mi, ẹ má gbé mi gan lẹ̀ wá mi. Mi fili. Gbogbo ẹni Ọba dá Ọlọ́run mà láàrin gbogbo pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà. Wàhálà yẹ kó wọlé. Mo ní ọ̀pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà.
Ana limo ojudu
dúdú. Ọwọ́ Ọlọ́run lórí òkè. Mi tọ́lọ́run gbé ń sùn pẹ̀lú rẹ lórí bẹ́ẹ̀dì. Àná lè mọ ojú. Ọba ti ń bẹ lábẹ́ bẹ́ẹ̀dì rẹ. Àná lè mọ ojú. Ọba ti ń bẹ lẹ́nu ọ̀nà rẹ. Àná lè mọ ojú. Ọba ti ń bẹ níbi ìgbérí rẹ. Àná lè mọ ojú. Ọba tí ó pa ọ́ lálẹ́ tí ò ní yí ọmọ̀ràn tó ń sọ kẹ́hìndé sùn. Àná lè mọ ojú. Dùn fatilubu ni tẹjidini. Máa ṣe àfà, máa ṣe àfà. Wàyí rọ́mọ́dà sí wá yáfàlà tẹjidini. Wàyí rọ́mọ́dà sí wá yáfàlà tẹjidini. Ọlọ́run ni bẹ́ẹ̀ bá wá mi lọ́nà tẹ́ ẹ̀gbẹ́ ní rí mi ẹ̀ ní rí mi náà ni o. Wàyí rọ́mọ́dà sí wá. Bẹ́ẹ̀ bá lọ wá mi lọ́nà àbò mi. Àná lè mọ ojú dùn. Ẹ̀dẹ́ pé má darí kankan lẹ́ máa ṣe. Fatilubu ni tẹ̀jídínní. Ẹ ṣe má darí kan. Fatilubu ni tẹ̀jídínní. Ebi ń bẹ̀ ló lọ tẹ́lẹ̀ fẹ́ kú. Fatilubu ni tẹ̀jídínní. Bí bá mi ìyà jẹ yín ẹ wà ikú fúnra yín. Fatilubu ni tẹ̀jídínní. Nígbà tá a rà bí lóòrọ̀ yín náà lẹ́ ń gbé ẹ̀dẹ́ fẹ́ kú. Fatilubu ni tẹ̀jídínní. Oríta jẹ àfáà tó ní gbà tó ní àwa gbọ́dọ̀ àwa owó lè ṣàdúrà fún ike mi yí ọmọkùn. Ọba fi kún ni. Fatilubu ni tẹ̀jídínní. Ẹ̀sọ́ ọba fi kún ẹ̀mí ẹ̀ ni. Fatilubu ni tẹ̀jídínní. Wà ní rúmùtà sí wá. Wà ní rúmùtà sí wá. Yàfàlà tẹ̀jídínní. Ọlọ́run ibẹ̀ bá wá mi lọ́nà tí mo gbé sí ẹ̀ ní rí mi. Wà ní rúmùtà sí wá. Yàfàlà tẹ̀jídínní. Ọ̀nà tí èèyàn fi rí ẹ bá mi pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà. Ọlọ́run àná máa ń lẹ́yìn sátìlà òbílà yá. Wàlàlà ó ha dùn wàlà ní ha yá. Ṣùgbọ́n àná ó máa ń lẹ́yìn sátìlà òbílà yá. Wàlàlà ó ha dùn wàlà ní ha yá. Ṣùgbọ́n àná ó máa ń lẹ́yìn sátìlà òbílà yá. Wàlàlà ó ha dùn wàlà. Fásùnbọ̀ àná máa ń lé sátìlà òbílà yá. Tún gbé fẹ́nu mi wò. Wàlàlà ó ha dùn wàlà ní ha yá. Ṣùgbọ́n àná ó máa ń lé sátìlà òbílà yá. Fasobo ha na o. Eléyìí mú ọkàn jẹ. Balẹ̀ ìsàtìlá o. Ẹ̀kọ́ níbi ìsinú. Béèyàn bá ti ń bẹ̀ kọ́ sínú bí ó ti máa pọ̀ lójú kan náà ni. Wàlàlà ó ha dùn wàlà ní ààyè. Ó rí pé kò lè gbé láti ilẹ̀ gbé ṣùgbọ́n ha na o. Balẹ̀ ìsàtìlá o. Ìdáyà. Wàlàlà ó ha dùn wàlà ní ààyè. Lipton ni wọ́n mú ìwọ́ gbádùn jẹ. Fásùnbù wà nà ó ha dùn. Ṣùgbọ́n ha nà ó. Mímọ́ Ọlọ́run ọba tó ga jù ọba tí ń ní ọ̀kan. Ṣùgbọ́n ha nà ó. Ọ̀kan náà ni ó sì máa wà. Ẹnìkan ò ní ilé bá forí gbárí. Ọba yìí náà la dúpẹ́ fún lẹ́mìí. Ṣùgbọ́n ha nà ó máa ń lẹ́yìn sátìlà ó fi dáyà. Wàlàlà ó. Wàlàlà ó ha dùn wàlà ní ààyè. Ó tó bẹ́ẹ̀ ń di ẹ̀. Sáfara rẹ̀ balẹ̀ ń bẹ̀. A dúpẹ́ fọ́lọ́run jàmọ́. Ẹ dúpẹ́ ni. Ó ti lé débi pa ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni.
o le to be gbogbo eyin te nbe ko si nkan lu yi na e pretend ni e pretend ni elomi na wa nu awon to kowo tin tun be laarin wa nbi won e dodo eni eyan ba dodo re ti an fun gbe mo ni dinisin gbogbo owo tin be lo re lo nu ogba lo re eh gbogbo wa na lajo mo so pe won won bale je won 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 ko ebi gba won pin dodo owo na ebi an pin won pin aluba to ba won ni isin won pin dodo owo na o gba na iwo na o pada aluba na ni abi adua kan kan ran egberun alqurani o yi pada ah ah won gbe baba kan won gbe baba kan gbo wa la kanu mo ni baba agbalagba kin wa lele yi se fun asogbo wo ni asan ti an gbe won meni awon gbe asan meni won gbe awala ma Allahu akbar jama e ji adupe fo Olorun bada usu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim bismillahir rahmanir rahim ma sha Allah laqad jinakum bil haqqi ododo oro lagbodo bara wa so jinakum bil haqqi ododo oro ti ele mimu wa fun yin laqad jinakum bil haqqi ododo oro alquran la fe bara wa fi soro laqad jinakum bil haqqi ma sha Allah wala Olorun ni sugbon mo mo pe laarin yin eni tara re ko toro wa nbe walakinna akitharakum Olorun ni walakinna akitharakum opo ninu yin te pe o toro ko je nkan kan lodo re sugbon abara wa so walakinna akitharakum ma sha Allah walakinna akbarakum lala akkariyo to o toro to nbe ni bi nta bara wa so ma sha Allah walau anna ala likura amanu wattaqau Allah la fatana alaihim barakati samahi wala aridi akoko ne je lara wa loye pe orilede yi o bere pelu alaafia awon to lohun koko gbejo bo orilede ile lowo eni to feran alaafia ni won won feran orilede yi awon ta wi won awon feran orilede yi ngba won bere ngba to wa di pe nkan lo eje aworu sadauna sadauna ngba ti oro orilede yi bere akoko na awa yoba awa gani igi kokoro ti danaru awa lori wa peju orilede yi iyo baba se onituma iyo baba se onituma iyo baba so fun o pe onituma lodo yoba itume yo kan ni nbe fun lodo awusa ni nbe fun lodo ibo awa meta ta lori yin nigeria na ni ngba ti nkan lo tan la mo pa awon enikan nje kinikan awon enikan nje kinikan aha asabiquna ulaikal mukarrabuna fi jannatin na'im ngbon to wi o min ala walina ma sha Allah e pariwo Olorun jama sabiquna
Olorun lawon to ti gba waju asabiquna sabiqun Olorun lawon erin ti won sa waju won ti sa waju asabiquna sabiquna Olorun lawon to ti gba waju tele ulaikal muqarrabuna awon ni won sun memi Olorun ulaika Olorun lawon ni won sun mi Olorun asabi kun. Kalimu qarrabuna fi jannati na'im. Koda to ba doju alkiyama awon ni okoko wa li janna. Fi jannati na'im. Nitori pe won je ni siwaju, won si huwa siwaju to da. Ah. Sugbọn eyin eyan mi nkan ti mo fe ke je mo to da wa loju kullatun min ala walina baye se se rudurudu kullatun min ala walina olorun lawon ti mo fe lo laye mo ti ko won nle mo ti ko won nle awon ti an wulo fe mi olorun awon ti mo fe ke lalikiyama awon ti mo fe ge lalikiyama Awon ti won ra bo re je fun mi mo ti ko won ku o nle. Eh? Wa qalilun min al-akhirina. Olorun wa ni wa qalilun iwon ba die bayi loku. Wa qalilun iwon ba die bayi loku min al-akhirina. Olorun ni die loku onu eyin te ku o. Die iwon ba die bayi ni mo fe lo. Emi o wa ma to nu awon ti o ku to lo nlo won lo tani laarin wa nbi na ti o tun Nigeria se won gbo tani laarin wa nbi nu awon eyan to ku tani laarin wa nbi baba nsoro ni gbogbo gba ma soro lo ba joba ijoba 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 nu le ti egan oto bo na ni joba nu le awon kan ni wo fun rara re ni wo lo njoga fun nu ile bo joga fe ni keni ojoga fun yawo re o si nsoga fo ma re wa da kun sakani wo pelu won se bo ba si nle se won so pa won miss re pe koma si baba wa nle koma soko wa nle kokoro yen wo fun rara re abi bo ba wa pada wa de se won oni so pe etun di e ku wahala yin denu Eyi to ba je nbe o fi mo pe wo na asaju ni o asaju ni o asabiquna sabiquna Olorun lawon to fe gba waju wa be mi Olorun won ti de ulaikal muqarrabuna awon ni won sun mo mi o jannati na'im suma sullatun min al-awwalina sullatun min al-awwalina Olorun ni ani se awon ta fe lo min ala awali awon ta fe lo ati ko won odo wa qalilun min ala akhirina wa qalilun min ala akhirina Olorun ni wa qalilun min ala akhirina nu awon sullatun min al-awwalina wa qalilun min al-akhirin Olorun lawon ta fe lo ati ko won odo iwon abe eyan die bayi loku ti o wulo fe mi Olorun nu eyin te wa leyin iwon ba die bayi bo wa la se fe mata ni won ba die na talafia o fi wa gugu aye talafia fi le wa laye ama ta loku gbogbo e na lo lobo yi ala nfa lafia e ba lafia nbe tele sahara alfasadu fil barri wal bahri sahara alfasadu fil barri wal bahri olorun ni gbogbo baje to gboke to gbalẹ te fi wa ni o sa lafia mo yi
kasabata idina. Olorun ni ko todo mi wa o, odo mi ko lo ti wa o. Bi ma kasabata idina. Emi olowo si o, odo mi ko lo ti wa o. Bi ma kasabati idina. Olorun lo wa ara yin le fi fa o. Owo ara yin le fi fa o. Ani o salafia. Bo wa la lafia o se wa joba laarin wa ninu ile ninu ebi kari orilede ona wo la lafia fi le joba zara li fasadu fil barri wal bahri olorun ni iwa abaje iwa abaje iwa abaje teyin eyan wu o ti gboki o gbodo bima kasabata idina. Iwa abaje imbe lodo baba o nbe lodo ya. Bima kasabata idina si. Iwa abaje ina tun ti wa ran omo. Bima kasabata idina si. Olorun ni lowo yin le fi fa. Yuziko ba'da alladhi amilu. Ngede beyen ngede beyen. Bima kasabati idina. Olorun ni bima kasabata idina. Gbogbo n to ba n sele lowo laye loni eyin eyan le fa. Bima kasabata idina. Owo eyan lo ti wa. Bima kasabati idina. A n pariwo kalaafia ojoba kalaafia ojoba. Awon to saaju wa se won gbero alaafia ro wa. Won o gbero alaafia ro wa. Ngba won pin owo won ranti. Won ranti. Olorun obe eto ni e pariwo Olorun ki n gbo jama. E pariwo Olorun ki n gbo jama. Ngba ti won pin owo se won nbe nbe se mi nbe nbe. Eni o wa debe nisin e wa lojo bi eni ko slow. Ti o ba slow nko. Oh, ani bi o ba slow nko. Bi o ba slow so yo sa yo sa won jo yo pa won danu ni. Bo ba si sa won jo to pa won danu e so fun e ma so fun pe democracy la la nse o. Democracy ti ku o menu. Wa ma ahadun min ali sunna si salima. Walau annahu dhaka nabiyyun mutahharun. E dakun eyo mba nabi Muhammad sallallahu alaihi wasallam. To ma da mi pada, on da mi pada. Kasabati aidina. Olorun ni gbogbo ayi lalaafia ti o ba ti alaafia o sinu le ko si nta. Ko si laarin ebi. Ko si lenu se. Gbogbo re to nse le ibi ma kasabata aidina. Owo yin le fi fa. Bima kasabata aidina si. Olorun wa ni wahala te wa nwo yi o. Olorun ni mo fe ke eto iya to wa nbe wo iya eto iya yen wo eto wo oran yan ni ke je iya yen e wodun ti ati ti en ti rulu wa bo eni ibaje ti en se ni odun 16 enikan wa de loni e lo slow po o ye ko tete tun se bo ni o se tun se. Mo so ni ori gbangba nbi lodun kan nbi bayi pe mo lo si kanji mo lo se lecture nbe wallahi talla ngba ti won mu mi de mo ni mo fe ma ibo le ti ntan na kanji mo wa debe eni o mu mi lo to njo ga lenu se na njo na omo kabiyesi okere sakini omo re omo bibi inu eni oloje engineer fun gbogbo ina ti nbe Nigeria o wa nso fun mi pe baba e ma se wahala pe o nkan ma npiti condition awon eyan pe kini won se wahala si awon ti a pe ni joba ti won gba owo na won yi won o de biba yi ri oni baba ibi te de enikan kan won o de be ri oleni to won ri po de biba yi ri
to si so fun ohun pe mo wa office iwo mo wa ki o oni nle ntojo re ehun eni ojo re ehun na ni Abdul Salam olowa ki un ni lo si ni je ntele ode bi ise lo nfin fi ogbo nkan enji mejo la ni ton tan ogbo na Nigeria ninu okoto bolo nfe mefa ti o ti ku na patapata mefa ti baje patapata o wa ku meji ninu meji to nsisi ohun na eyo kan loku o wa loju wa na ni gbe nso pe ewo ti eri kini ta tan kale hun an generate power ta pin niye oni baba ti generate e to ba ti nlo bi 200 abi 200 and something oni a wa ma pe won eh eyin te wa loyo e tap ye bayi eyin te wa leko e tap ye bayi eyin te wa ni abuja e tap ye bayi oni njo kan won ni president nbinu pe nto hun pe fa abuja o to nkan o lo nso pe ta ba ti generate o mi o di di ose kan e gboro pe nkan kan fa abuja tori won omo bi ta gbe nta asi tun ti gba se lodo ni je alam fun ni je nina awon cameroon awon yen ni ti na ba eku ti na ba eku ta won o fun won awo wahala won ti damu loto tori pe nta ajo fowo si ni ati sign agreement زعل الفساد في البر والبحر بما كسبت ايدي الناس اي سلافي اني بي كان لوري لي دي افوا فاوا ايان ني او الله واني كلي باما Olorun ni ko ko sani ani ejiya re ni afẹ ke ejiya nte se li yuzikum badallazi amilu Olorun wa ni iya ti mo ni ke je ya allah yarjiuna ko ya be bajiya iwa yin o yato e tun wa ara yin se la allah yarjiuna Olorun ni mi Olorun emi Olorun o in ogboro ma fi ya yen je yin tin ba ti fi je yin eh e wa ma nte se ngba na boya e le yi pada boya e yi pada kuro mbi gogo wa buru te nwu aha daraballahu masalan qaryatan kanat aminatan mutmainna ya ati rizquha ragada dakun e pariwo olon jama fa kafarati bi ani umillahi awani mbawi fa ataqa allahu libas alijui wala khawfi allah bima kanu yasnaun etun gbo ntolo ntun wi nbe ngo dore be masalan allahu masalan qaryatan olon lorilede kan be qaryatan awon orilede kan be ninu agbaye ti mo da orilede kan ni o awa wo lo ti waju awo lo seyin ki se bi kankan ju Nigeria na lo wallahi mo ti rin kaakiri aye orilede bi Nigeria o sin gbogbo agbaye awa lọlọrun yọnu siju awa lọlọrun dunnu siju awa la ni orun to da ebo orun wa lawon eyan be nu re yi mojo wa ba si nro ni isin eru oba wa nbi awa yi na njo ti won si nji so pe ayin yi le nri se oko okan ke ri ma wa nbe kaka ko ri awa la ngbe bo o atun wa lo wadi to wa nu le o le ba lu jara won ko wu won gbo n to wi daraballahu masalan qaryatan mo apejuwe orilede kan wa qaryatan orilede eyo kan ni qaryatan won lowo nbe qaryatan won lo la nbe qaryatan otutu oda won laamu qaryatan oru oyo won lenu qaryatan won je qaryatan won mo qaryatan won tun na na pa allahumma salam qaryatan
ti aminatan mo tun wa de iderun si won onikaluku nje aye to wu won gbo kanati aminatan mutima inna ma sha Allah ya ti risku harakana min kulli makan ara ya ti risku harakana min kulli makan nu le wala tin wu isu ori ile ila ngbin gbadọ si ori ile ila ngbin erezi ori ile ni mango tin wu ori ile ilo san tin wu ori ile ni gbogbo nta nje tin wa a je ege a je su a gbogbo orisirisi eso nwu fun wa lai se wahala ya ti ziku arakada min kulli makanin olohun gbogbo e ni mo se fun yin kulli makanin owo njade ni gbogbo ona kona min kulli min kulli makan Olorun nigba ta wa se gbogbo e toro yin lorun kafarati bi ani umillahi leyin igba na le wa eyin igba na le wa na wa imore se mi olorun e n wa epo akan gbogbo e n wa ni awon ti npinwo re npinwo re baba yin lo le po abi otole ni o nile otole ntin tale abi ta lo nile na kulli manil ardu wa ma fiha jami'a olohun ni nbere lowo wa o kee te mi o kulli manil olohun ni wa na mahama limanil ardu bere lo won ta lo nile limanil ardu e gbo gbogbo jama ta jo nbe nbi bayi ta lo nile kulli manil ardu e so pe Allah limanil ardu mi o gbo nte wi limanil ardu ni bo le ta ni mo ni ta lo nile kulli manil ardu ta nile ko yi ta lo ni ti badan ta lo ni ti jebu ta lo ni tegba ah ta wa ni ntale limanil ard kulli manil ard ta lo ni le wa ma fi ajami'an ati gbogbo nti nbenu e ta lo ni kulli manil ard wa ma fi a nbe lati wa ra won eni topolo won ti daru awon topolo won ti daru ti won ni la ka ipelu oro olohun olohun fun re lo bere ipo ta lo ni le awon kan ma so pe ile baba awon baba baba wa i baba baba yin gbele de le bi kan nibo ni baba yin tin ru le bo to fi wa ru de bi nibo lo ti mu le bo nbo lo ti mu le bo baba baba yin mo lo ti mu le bo kulli manil ardu wa ma fiha jami'an bo ba pe baba baba yin lo ni le lo to ngba ti an ku o laye o ye ki won o gbe sare won ko ju gbogbo bi a wa yi lo nitori pa won ni an ile sugbon ngbe awon ku ngba ta gbe won nu koto agbe yi won ba te gbe won le wo egbe la fi mu gbe won lo le egbe egbe bo ti wuri olowo to olola to onipo to olokiki to egbe ni won obo gbe egbe ni won o fi owo le egbe won o dabu re lo le ni o gbodo feyin lele egbe lo o fi wo le bo ba wa wo le legbe tan bo ba pe nti an tun gbe o tun gun to bawon enikan ba nso pe akini yi ogun to egbe jade eji a tun gbe won o pe kin lo fe fi se erun ma kulli manil ardu wa ma fiha jami'an limanil ardu kulli manil ardu wa ma fiha jami'an anise ta lo ni le ta lo ni gbogbo nti nbe wa ma fiha jami'an orile de yi afika je iyadaye kan wallahi talla emi o le joko njo kan ki ma fata so ba won wa so poro ma fi ya je wa o wallahi talla tori mo ri pe awon we are all fools ayajule owo amunation awon kan si npin bo wo ba te won ki lo ye ka se fun won a need you waste time won e destroy won ka won eleyun o lo ka ma wa sa won yu ku bo baba nsa won bo ni kaluku o ma sunki oni kaluku o ma sunki oni kaluku sugbon baba se tan ta ba fo ra won lori nigeria o baje o
Nigeria baje e wo rile ede ibo se baje to emi omo bi ti odaran ti wa gbadada lo court odaran wa wa gbadada lo court o tun wa ko awon lawyer leyin gbogbo lawyer kokan nu awon 100 lawyer ti nko lo si court o nfun won ni 250,000 ti an ba ti lo court e wa wo 100 e wo 250,000 lona 100 won wa nderu badajo adajo akoko o yeri nti e oni e wa emi o ro pe apa mi o ka kini tori awon omo re awon yawo re npe pe wa eje re ni won o fi pale nbi nto ise yi ngba ta ba wa nderu bara wa baun alaafia da nbe omo Nigeria o si ni so ada kenan ngba ti an ko lawyer lo court sa soro ni agugun woran na ni we are all fools abaje abaje kula aka wala ukana murran wala ukana ala nafsi njo ti o to ba joba lorilede njo na la to lalafia njo ti o to ba joba lorilede mo so kini kan ni bi lecture kan lana ngoma boya first start mo ti so ni o boya maime mbo la to lo boya ti re mo ti so Spain ti mo lot mo ese de yi a wa ni Barcelona won wa mu mi lo bi omi to wa ni Barcelona a wa nse faji an wo gbogbo omi ese nse lori omi yen won wa nfi hotel kan han mi lo kan bayi won ni baba e wo hotel ti nbe nbe hun won ni be eyan ba gba room kan nbe to ba lo re sun nbe ni ale majuma ti won ba gbe jade nbe won lo se general checking fun gbogbo ara re ko si arun ti nbe lara re ti yara yin o ni ti mu ku nbe e pariwo olohun jama Allahu akbar o da bo ku apa mo wa da mo ni sa le wo o e yo ba n wo na ti he wo hotel ohun e pariwo olohun jama awon wo lo kan bayi ni won wa ni baba when he gets a ruby, a lewo. Eh, TJ, bang when young one wobe. When he could do a Nigeria, and you're from me. Subhanallah. So, a me, Dake, Babato, Lydia, and we're bringing ones of where Baba, Seri, he's a pain. Toba gen tapa, why in a liquor? A bad year wobe. Ah, ni anfani kan te a le se fun ju pe ba balagbara ru be yin ka mu yin debe sugbon orun be ni jo kan 2.5 million ni Allahu akbar kasun kadi kasun kadi lasan la ba lohun la ba dake ba izali janna e pariwo olohun jama aye alawo mo omo mi ti mo mu lo ni abasi abasi wa nbe lohun pe te wa ni 2.5 million mo an bo ma soro mo di ewo lo nso na kin lo nso yi na kulli banil ardu wa ma fiha jami'a jama o de bi hotel o omo Nigeria na ni mo ba nbe oyinbo kankan o si nbe awa la lafia bo la se la lafia ba ba ti e pe ka la lafia awon ti omo order bi ara awon to ko wa lowo o ko ko awon afajo regede o ko won jo oni won ma sadua olohun o fi hun jeri case yi eh won wa ko ra won jo an ko ra won jo njo oro wa le o wa phone awon afa eyin afa a rowo yin o a rowo yin kaka kikini yo de nse ni le si o awon to won wa ni wa e wa nbi oga e wa nbi e wa nbi nta koko fe ke mo ni pe answer dua 41 ni wa answer dua lo san loru sugbon nta wa realize ni pe gbogbo aye nse pe fun yin awa 41 wa answer dua ko le se kulli manil ardu wa ma fiha jami'a liman al ardu wa ma fiha jami'a
alaafia tan wa yi o to le joba o di jo ti e ba fe mi fe re temi na fe yin fa alaafia ta ba yan ara wa je njo ta ba yan ara je ma wallahi alaafia o de